ikú ní tẹ̀ bá kì mí ẹ jẹ́ ń kíra mi àbẹ́ àmọ́ mi ni ó ní ẹ jẹ́ ń kíra mi ó ní ana muqarrihun lil qulubi la ilaha illallah àbẹ́ àmọ́ mi ni ikú ní ẹ jẹ́ ń kíra mi ẹ jẹ́ ń kíra mi ana muqarrihun lil qulubi ó ní èmi ikú èmi ní máa dá ọgbẹ́ sínú ọkàn la ilaha illallah ikú dá ọgbẹ́ sínú ọkàn yín ẹ lè gbàgbé ikú láéláé ẹ ti mọ ibi tí màá ń rí ó dá ọgbẹ́ sínú ọkàn yín sínú ọkàn yín mọ mọkọ wálé á ṣe ìyàwó ẹni tó lẹ̀ yẹ jù náà ló ti lọ yìí. فكم شيء كنت حملا ومبيبتا ikú ní èmi muqarrihun lil qulubi èmi ní máa dá ọgbẹ́ sínú àwọn ọkàn bí n bá rí tí n bá ń dùn lọ́wọ́ yìí sì dá ọgbẹ́ sí yìí sì gbà máa gba ọmọ lọ́wọ́ ya pàtì nígbà tí ń gbádùn ya rẹ̀ lọ́wọ́ àbá àmúmínì نعم ń kíra rẹ̀ nù o wà á nà ọ̀gbọ́ نعم mùbùkí lílù òyúnì ọ̀nà mùbùkí lílù òyúnì ikú ní ẹjẹ́ ń kíra mi èmi kú èmi nìyí máa gba omi lójú àwọn ènìyàn. لا إله إلا الله wọ́n ń sun fún ọ̀nà kí ló dé wọ́n ní màmá ló kú ẹjẹ́ wọ́n sun wọ́n lè fi yá tiẹ̀ sí yá tiwọn. لا إله إلا الله فكم شيء ọdún ló dé kálukọ́ mọ̀ wá yọ̀ pé ẹja lọ lílà lè sọdún pẹ̀lú màmá wọ́n ti kọ̀sọ́ ayọ̀ pẹ̀lú ìyá ma. كنت حملا ومبيبتا ó kì í kú di mélòó jàmá. وإني اتخذت الفتنة للأم غرفتي àfà ó ní màmá mi. وإني اتخذت الفتنة ọ̀yọ́ yìí. للأم غرفتي ó ní màmá mi lọ́lọ́ yìí èmi tẹ́ ń wò tí mo wá dọ́là tí mo dọ́là tí gbogbo ayé wá ń pè tì mí yìí tàkàtúntò lè bá tìǹà ó ní ìkùn yá mi. للأم غرفتي mo gbé inú ọkùn yá mi mo gbé inú ọkùn yá mi mo gbé ẹjọ́ ọjà máa ikú ní kíra rẹ ó di mélòó tá a tó ti kíra rẹ sí. méjì ìjọba ti bá dé tó bá ti ṣẹlẹ̀ náà ni. على رأسها أمشي أكيد بثوبها ikú èmi ikú àgbẹ̀ mímí ni. نعم ó fẹ́ kíra rẹ̀ lẹ́lẹ̀ kẹta ó ní ada mọ̀fárẹ̀ kan lílì jàmá art èmi analimọ́wòtù mọ̀fárẹ̀ kan lílì jàmá art Sheikh Ibrahim ẹ̀yẹn kéwú náà rèé o kéwú ọlọ́run dákun wọlé alájẹ́ àgbà má jẹ́ ìyá wèrè آمين àtàwa náà ikú ní kí ana bí má jẹ́ rí kékeré tún mi sí Sheikh Ibrahim. على رأسها ikú ana mufarriqun lil jama'at èmi kú èmi ni máa fọ́jọ́ èmi ni fọ́jọ́ máa pín ya ikú ti pín ó ti fi òpin ya sáàrin yá àti màmá yín الله ẹ wàá gbédélé màmá kò sáà ń gbédélé mánìsì bọ́rọ̀ bá ṣẹlẹ̀ gbàrà ẹni àkọ́kọ́ pè pé ẹlú màmá kò sí ma bí kankan bá ń ṣẹlẹ̀ ẹni tí ó pè yín náà nù pé lágbájá obìmọ̀ o kò sí ma bẹ́ẹ̀ bá rówó tẹ́ bá fẹ́ ṣe kankan nísìnyí mo fẹ́ bu màmá mi lówó kò sí ma bẹ́ẹ̀ bá raṣọ gidi yín raṣọ fún ìyá mi kò sí ma mo fẹ́ ra mọ́tò fún ìyá mi kò sí ma níbi ń sọ fún wọn tó sì ní dédé bọ́ọ̀ bá ti lágbára máa tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀. على رأسها irú jòkó tó tí wọ́n jòkó táwọn wọ̀nyí tí wọ́n jòkó yìí wọ́n ń bọ̀ wá jorú ẹ̀ fáwọn náà njọ́ kan tí wọ́n ní wọ́n ń ṣe fìdáhùn ni fìdáhùn ta ni màmá tiẹ̀ màmá tèmi náà. أمشي أكيد بثوبها ikú ni èmi ni máa tújọ o ìtújọ ó ti fa òpin ìyá ó ti jù sáà níyà àti màmá yìí ẹ lè pàdé ìyá yẹn má láyé láyé. على رأسها ẹ ẹ bí ti ń kiri ẹ
àmọ̀sí àkíyèwò nígbà òbíà. ikú ó di mélòó ẹ̀fọ́ ìwọ́n mi ni. mẹ́ta. ẹ̀jẹ̀ kẹtù ń pọ̀ kan sí i ó ní ana hadimun liladhat. ana hadimun liladhat. ó ní gbogbo tí n bá ń dùn èmi lèmi máa ń fọ́lé àdùn. kí ló dùn tó kìyàn máa rí ìyá rẹ̀ báyìí adùn ayé yín lọ gbà wọn. alẹ́ wá sí ha. ẹni tó ṣe pé bí bá ń sọ̀rọ̀ lẹ́nu ẹni tó bá sọ ẹ̀ gbọ́dọ̀ dáwọ́tú ẹ̀ òótọ́ náà máa jẹ́ lọ́lọ́run ti gbà wọn. àmọ̀sí àkíyèwò nígbà òbíà. ìyá rẹ̀ nìkan ló lè ṣàdúrà fún ọ ni ó sọ pé bí mo ti sẹ́ńtà àwọn bẹ́ẹ̀ ni kò rí káàrin ni ó ṣàdúrà fún ọ níta ó sì tún sọ fọlọ́run pé ọlọ́run má jẹ́ ó tó bá wọn o. alára sí ha. ìyá rẹ̀ nìkan ló lè dúró fún ọ pé bí kú bá kan ọmọ mi máa mú mi lọ kó o fọmọ mi lẹ̀. àmọ̀sí àkíyèwò nígbà òbíà wọ́n fi ìwà ìhà. ìyá rẹ̀. ẹ̀mí àbúrò bùkà fi wá sí. ìyá òun ti lọ. alára sí ha. àbá kí ló dé tó ń sunkún tí òun fi wọn ìyá ló kú ló ń sunkún báyìí ó ní ń sunkún ó ní ẹ̀mọ́ ìyá mi nẹ. alára sí ha. lórí ìyá mi orí rẹ̀. àmọ̀sí. èmi àrìnjọ́ mi ìwà ni ilẹ̀ yóò wù mí tẹ̀ ìwà tẹ̀ ìyá mi mọ́lẹ̀ lórí. àkíyèwò nígbà òbíà. bá tó tẹ̀ lérí kò ní gbà mí sọnù lọ́lẹ́ tẹ̀ yàwó yàwó. àmọ̀sí àkíyèwò nígbà òbíà. màmá mi àbúrò mú mi nì. àkíyèwò bí ta ò bí ha èmi àtúbì èmi aṣọ tó ṣẹ̀ṣẹ̀ wọṣọ tuntun aṣọ ọ̀gbàlódé tó ti mọ̀rọ̀ òde tán yín sì tún bì sí la tòun tí bẹ́ẹ̀ yóò tún ní ìwọ ọmọ àlùbáríkà yìí. alára sí ha. ta ẹ̀ ọ̀fọ̀ lásán síbi aṣọ aláṣọ yìí ó ń yá ọ́ rí èpè tí ó ṣẹ́ fún ọ. àmọ̀sí àkíyèwò nígbà òbíà wọ́n fi ìwà ìhà. sámìnà fún wa ni. ẹ̀mí àbúrò bùkà fi wá sí. ikú ní kíra rẹ̀ ó ní àná àádì mọ́lẹ́lá dat tí bá ń dùn tí bá wọ bẹ̀ yóò sì di kóró. ikú lójú sí o ti fọ́yà dùn yìí tó dùn tẹ bá tún lẹ̀ tún bá dídùn tẹ bá tún lẹ̀ tún bá dídùn tẹ bá tún lẹ̀ tún bá dídùn ẹni ó lè dáhùn mọ́jú nítorí yín tí ò ní sùn òun lọ́lọ́run ti gbà yín. wọ́n fi ìfọ̀ àríyá. wọ́n fi zọ àríyá ẹ̀yìn ìyá mi. èmi àbúrò peter fiati. ó ní lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀mí àtọ̀ sí ìyá mi lẹ́yìn nóòrù lè àkíkà lọ́kọ́ nóòrù dín. wọ́n fi ìfọ̀ àríyá. ẹ̀mí àtọ̀ sí ìyá mi yá. èmi àbúrò peter fiati ọ̀gá dìtú. bí ẹ̀mí ya alẹ́ àrà náà àtàn. ìyẹn sunkún rẹ̀ lẹ́ẹ̀mejì. وجدت بعينيها اليمامة وراءتها وفي صديها خير شرابي وأكلتي وجدت gbogbo nǹkan ni mo lé pamọ́ lára àyà mi. وجدت mo sórí ilé ayé lára àyà mi. وجدت mo sórí ilé àlìkíyàmọ̀ lára àyà mi. وجدت mo rí ọnú ọlọ́run lára àyà mi. وجدت mo dẹni ẹbí látara àyà mi. وجدت mo dẹni táyé ń pèsè látara àyà mi. بعينيها mo dẹni táyé ń fi ń tọrọ ọmọ. ìyá mi ló tọrọ rẹ̀ fún mi lára bàbá mi. بعينيها lára àyà mi bójú mi àti ẹ bá ń rinjú ọtún tó ta mí láti àlùbáríkà sí. بعينيها اليمامة وراءتها bí mo ti wò yá mi pé màmá mi rè é ìmọ̀ wá rí àmọ́ ìfọkànbalẹ̀ ọmọ ẹ̀jẹ̀ tèmi. وراءتها láti ta tí gbogbo ẹ bá ń dàrú tí n bá dọ́dọ̀ yá mi pé màmá mi mo ti dé ìyá ni ọmọ mi Àyìndé fọkànbalẹ̀ ipa ọ̀tá ò ní ká ọ kò sì ní ká mi. أمانة وراءتها وفي صدرها àfa àwàlẹ̀ jẹ́. والشراب وأكلتي màmá mi ومن صدرها wọ́n mi ń sọ nílé à níbi igbá
lọ́ọ̀yà ìyá mi. خير الشراب وأكلتي. àwọn ni má dúpẹ́ fún ìyá mi ara ìyá mi mo ti mú yàn àlùbáríkà bọ́pọlọ ọmọ bá jiná ara ìyá ló ti mú yàn rẹ̀ bàbá mo kí púpọ̀ tọmọ bá jọmọ tó ní tìjú ara ìyá ló ti mú tọmọ bá ní bírèènì tó sharp ó mú lára ìyá ni tọmọ bá jẹ́rọ ìsìkí ó mú lára ìyá ni gbogbo títà fún ọ gbẹlẹ́ngà ọ̀hún èyí tó gbé lára ìyá tiẹ̀ nù gbogbo èyí títí ń dààmú kí tí o ti rọ́nà gbégbá wọn náà kó kíyèsí ìyá rẹ̀ ní tó gbé lára ìyá rẹ̀ ni. ومن صديها خير الشراب وأكلتي أنا ابسها لي كان يفني نهارها قد طالما لا تنام بليلتي. mélòó tí kí n kira rẹ̀ fún àmọ́ mẹ́rin. ọdún mélòó. ikú ní kira rẹ̀ wọ́n wá ní ẹjẹ́ ìfikà kọ́kọ́ jẹ́ márùn. ikú ní èmi kú o ana kọ́ọ̀tì ń lé amúniyàt. lílé amúniyàt. kò sẹ́ni tí ò ní máa lánìyàn pé mo fẹ́ dà mo fẹ́ gbá mo fẹ́ dà wo. ọlọ́run ní tèmi ikú bá ti wọnú ọ̀rọ̀ èèyàn gbogbo mo fẹ́ dà gbá mo fẹ́ dà wo rẹ̀ ó ti wá sópin. Allah ala ibusha li. ẹ̀yin ọmọ ayé wa. kana yafuni mahawira. èmi ìkọ́lé fún ìyá mi ikú ni mo ti gé àyẹ̀ òkò tẹ́sí ma. ala ibusha li. ìrìn àyà mi má ka ikú ni mo ti gé àyẹ̀ òkò tẹ́sí ma. ala ibusha li. ìrìn àmọ́tò fún ìyá mi ọlọ́run ikú ni mo ti gé òkò tẹ́sí ma. ala ibusha li. àwọn ọmọ tẹ̀ tí ìbí nísìnyí ìyá mi ọba ń tọ́jú wọn ikú ló ti dópin kò tẹ́sí ma. ala ibusha li. èmi kú o kóòtù hàn lílì amúnìjà. kana yafuni nahwa. ikú ni gbogbo mo fẹ́ dà tẹ́mi bẹ́ẹ̀ ti lè wọnú ọ̀rọ̀ ẹ̀dá kò sí mo fẹ́ dà má o. kana yafuni nahwa. mo fẹ́ kọ́lé tí kò báyìí ti lè dé kò sí lè kíkọ́ mọ́ o. ala ibusha li. mo fẹ́ nígbà mo fẹ́ láwù bí ẹ bẹ́ẹ̀ ti lè dé kò sí mọ́ o. kana yafuni nahwa wa qad talama. ẹ màmá yín. la tana